Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our channel. قال ذلك ما كنا نعبد موسى نبي الله لدينا فارتدى على آذارهما قصصا فوجد أبدا من عبادنا آتينا رحمة من عندنا موسى دودو أديرو قل السلام عليكم السلام على النبي أديرو النبي أديرو نيوا عليك السلام يا نبي يا بني إسرائيل موزا سوسي أني على في أرون قوم أباو وا نبي بني إسرائيل موزا نتان صفو أقرب النبي بني إسرائيل لون أبي أديرو بي أديرو لول باتوني أوا أبا مني ألو صفو مي أدا كما فرغو قال له موزا هل أتبعك لا علمني مما علمت رشدا موسى صفو هديرو كجن تليو لوري كوبو مني مما تيم بلدو ري قال إنك لن تستطيع معي صبرا هديرو لو نيلي نسورو أما كيو مجيني بي أما كيو تيو من كتلي تو كبو باتي كفونا يوم دا يوم يي أما كيو تو تيما تو وفي والكون لدو ري إيه وصورو كو toba kon keuka yo fi won eyi to ti matele toba se dede yo gba ti o ba se dede yo tadanu anabi adiru ni wo musa wo ti ni matele ko to lo be wa kewo o ya to se ni ti o ti ni ma o soro ko o o ni le ni suru o so wa kayfa tasbiru ala ma yamtu hiti bi khubura o se ve ni suru nto ni o pelu e tele ala lo te ji du ni صبرا الله بامي موسى الله بامي بين سوره ولا اعذي لك امرا سيني سي اسره ما جمونو اوغو ايان ما كيو تي جادي لودو ابا سيدو اما سي به با في او دارو فوني الله اكبر الله ما امي او سوتو با نا موسى تي تو او بارا دارو فون ديه وان يو هان دو ما دله اسبنا الله bẹ́ẹ̀ bá fi ọ̀dà ọ̀run fún gbogbo ẹ̀yọ́ ọmọ ẹ̀kẹ́ wá ayé ìlẹ́yàfí má sì tẹ̀ lọ́dọ̀ àfa rẹ̀ bọ́ bá ti sì tẹ̀ ọ̀dà ọ̀run fún ọ. láàzí lẹ́ka amúra dákun ń bọ̀ mẹ́ta sì lẹ̀yìn ọmọ ẹ̀kẹ́ omi ń bẹ ẹ̀ ní bá àfa yín tẹ̀ ikú omi ń bẹ báwọn omi ń bẹ wọ pẹ̀lú àfa ẹ̀ ṣe déédéé ọba omi ń bẹ kò tiẹ̀ ní mara omi ó tún wá ju àfa òun lọ omi ò ní bá àfa omi ò bá àfa omi ó tún ju àfa lọ èyí ohun tó bá jẹ́ nínú mẹ́tẹ̀ẹ̀ta wà láà sí lẹ́ka àmọ́ra mọ́sí àbá rẹ bọ́ mọ́sí àbá rẹ ibi tó rùn lọ́wọ́ ti yọ sí ọ èyí tó èyí tẹ́ bá wáyé lé nìyẹn máa sọ fáwọn tí ò wá àwọn ṣẹ́dù ló di ọdún mẹ́ẹ̀ẹ́dógún tóun ti ń kọ́ ma àwọn tí wọ́n ti kọ́ ṣáájú yín àwọn tí wọ́n mọ̀ ọlọ́wọ́n jọ da fún yín tẹ́ fóore sáré àwọn tí ẹ̀ mọ̀ ẹ bá mi sọ fún wa gbàsìbù náà rà ó sọ fún yín wípé wàhálà àásì lẹ́ka àmọ́ra. wàhálà àásì lẹ́ka àmọ́ra kọ́ ra báyìí ní tábà tó ní bọ̀lá tẹ̀sán ní àǹṣẹ́yìn. torí májẹ̀múnù anábì adéru wa sọ fún musa wọ́n bá wà kọ́ jọ ọmọ kéwù mi látẹ̀sí àní àṣẹ ìn má bí mi ní kíní kẹ. ata ojúṣe lẹ́ka mi ni òbí kúrọ́. títí gbogbo ohun tí n bá ń ṣe má bí mi títí fi sọ̀rọ̀ ìgbà mi bẹ́ẹ̀.
baba se eduba gamba se be gugu en belado baba se ko adam anna ba okuri o gbadin pe baba ni emi ni ya bal jawaba o ma bi mi loro yin si ko esi e ni fesi wala yura jawu haibata o si ni le so fun mi pe ego ni ijo mi nbe ta ba se eduba pe ba nba soro to ba dake to ba di anakum allah anakum allah bi wo ba san anakum allah kan fun egberun eyan o ma se fun wo bayin tabata ni bo ba fe tele mi adiru wala ta rani an shay'in ma bi mi ni kini ka atta udi balaka min hudkira gogo de mba se didi bi so fun wo tantalaqa mu adiru pelu musa won lo atta iza aba pelu ama kewu won mu yajo apa won lo tantalaqa Wa lo oun ri oju anabi olohun lara awon mejeji ajo loju lagbari bakene ni ama ajo ni firi kekene la tekun munkiran fasamma umurun liti wali rijali la lil kisari wi liti wali rijali oto ni bi won ti ma ri oto ni belomi o ti ri anabi adiru ati musa awon kan lo le ni won awon kan ni wo so le emi ni baba to ni moto o ni won wo nu oko won ba wo nu oko won ba ara nu oko soro awon ara nu oko na ba won soro won lo igba won da ni agbami to won da ni igbi odo anabi adiru ba wa keke o ba yo wala ni bi oko tutun anabi musa ni kola lilakita litugiri ko ala onsa ko ju omi ilake ofe tewari ni lakari di ta sei an imoya e to se yo da wo musa wa di balabale wa di run to se yo da oko tin pe wa lo pelu alabia wo so on eri lo pe ni o sa imo pe ngba to ti to da lu laari o sa imo ko mi o wo be ni anabi adiru wa wo kola lawa kulin nakala ntate amaya gobora anabi adiru ebinu olowo musa se mo ti so fun o to ni ni suru to ti wa ba to ma kewu re ba hu wa jegeje ko de si ke se pele kene ni ko se pele ko da tele ya re na mo pe oda baba re na mo pe oda la la ra mo tara du boya mo ba dodo re asa lojo wo mu fun o mo wa tete binu tori baba te binu ojunu ma tete binu ojo ti lo ni aba kan lo burukun o fi o ma ti sodo afa to gbe pe ko le gbe bi afa nko ma nwa go o buru baba un to anabi adiru obinu o ni mo ti so fun o pe wo musa o po mo ju mi lo kola musa ba wi pe ni bi anaye to dakun ma mọ mi ma jẹ mi ya pẹlu ti mo gba lagbe wala tori kini mi ni ami uzra maka mi tun alai gboro maka mi tun omo lile faun talako ta iza lakia gulama fakatala sokale ninu oko oju omi nma won sokale won to lo won lo musa ati adiru wọ́n wá pàdé àwọn ọmọ mẹ́wàá yẹn sí é èyí tó wá dà jù nínú wọn tó yá ìjù anabi adiru bá mú un lẹ́ẹ̀kan náà ọba yìí lọ́rùn ọba pa kọ́ọ̀lù púpọ̀ mú mọ́ra lẹ́ẹ̀kan náà ọkọ̀ tẹ́tẹ́ náà fúnfẹ́ ohun fẹ́ kí ìyàtọ̀ mi yẹ lì lọ́wọ́ sí ohun àfọ́ àpàyàn ni wọ̀nyí àpàyàn ni ó akọ̀tà lítà nẹ́fúnsá ọ̀pá ẹ̀mí kan ẹ̀mí náà bìyẹ́ ìrìn náà
bagwani ba soro oni diko to ma wi o ma wo ibalaga omo odun meji la ni ke ni file waju olohun da kwa ni pe se ki yata omo to ma gbogbo wa geru se ki yi olohun ja ma ni olohun ja ma ni hasbunallah kon ta ta na ru ba ye ki yata o olohun wa lo wa sinu yo ma isinu Lati ya ta ri ge ile mu zin la ka di ta ge ya nuku ha wa nabi adiru ko panya omo to yari to duri omo odun meji la o si yin lorun ala idan ni o ikaki kan lo se ko ti e wa he ti e mu kori ra re yan yan ko mu sa ni adiru wa so mu kullaka illaka lan tazati ya man yasabura ninu mo ba ba se edu ni ge nfin mayin aba adiru obirin la kokon gba to fe fesi o ni kola alamu akuli laka alamu akuli innaka lasalowi igba to dele keji adiru da fe binu kola alamu akulaka innaka ole innaka lasanta koko igba to dele keji o ni alamu akulaka innaka simi ara re o mo to mi wo musa kini bo bale bale se mo so mo ke o ma bi mi o bi wi fun o o na fe binu ngba ti musa ri pe ah kola fe binu o ni musa wa tun wi pe inna arjuka ay shay'in bada fala tuzahibni to ba tun dara mi ti mo ba wa bi o ni kini kan ni pa re ma gba mi lo ma ke un ma kad barak ta mi la bi mi o bi wa o ni fun mi to talakọ ọba tó kọ mẹ musa pẹlú adiru wọn múri àjò apẹ wọn lọ ata ìdá àtàyà akọrìyà ti ìsẹtẹ àmà àlá àdúgbò yẹn àfa ẹmọ ríru wọn sẹri pé anabi adiru ò lè lẹẹkan náà ọmọ akéwù tó bá tún sẹ lẹẹkejì tó hùwà ẹsẹ tó tóbi ẹ torí ọlọrun àbíkẹ ní nbẹlára èmi tí ń sọrọ yẹn ìwọ ló tọ wọn ìwọ ló pọn wọn ìwọ ló rè wọn wọn a ní o tún fẹ máa wọn máa sọ fún ọ pé ọ fẹ máa lọ àsìkí wa mọtì ẹ ní àsìkí wo ni wọn ni wọn pa á lọ pọ mọtì wa dàpọ fún àbá wọn á lọ pọ fún àwọn dèlú in turkey nso. Ata ilé àtàwọn alákọ̀ọ́yẹ́ àti mísítẹ̀tà àmọ́ àlàáfà báwọn àyùsọ ibù kúnà. Wọ́n wá dé ìlú kan bàtà àmọ́ èjì dèlù náà wọ́n ní wọ́n gbà wọ́n lálejò wọ́n ò gbà wọ́n lálejò wọ́n ní wọ́n fún wọn lómi wọ́n ò fún wọn lómi wọ́n ní wọ́n fún wọn lóúnjẹ wọ́n ò fún wọn lóúnjẹ. Fọwọ́ jẹ́jẹ́ bí ọjìjọ́ ra ògiri náà fẹ́ wó anabi adiru nítorí musa bẹ́ wulẹ̀ adọ́lọ́ mọ́ ní àyè ògiri tó fẹ́ wó yìí ọlọ́ọ̀ ní àmọ́. Kọ́lá musa ní. Lọ́sítà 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 àjíra. Ìlú tá a dé tó o fún wa lómi wà ní ìmọ̀lẹ́wẹ̀ kí ìlú ìlú tá a dé tó o fún wa lóúnjẹ. Ká dọ lọ́mọ. Lọ́sítà lọ́sítà wọn lọ́pọ̀ lọ́pọ̀lẹ́ wọn náà sí dábàá ní ọ̀pọ̀ símẹ́ǹtì ilé kéwù ó sọ bá bàálẹ̀ pé kéwù wọn ni wá kéwù ò ní wá ọmọlé kéwù. Àbẹ́ ẹ̀ wí bẹ́ẹ̀. Wọ́n ní ẹ máa lọ kún yẹ̀pẹ̀. Asibunala. Ẹ máa tó búlọ́ọ̀kù. Asibunala. Wọ́n ní àwọn ọ̀rọ̀ mọ̀ mí yóò wí bí àbáṣẹ ìlú yóò ní kéwù wọn ni wá ké èmi ò lè dọ́ lọ́mọ. Bí wọ́n musa náà ti wí. Wọ́n má wí bẹ́ẹ̀ ò dákun. Báàbá rẹ ni wọ́n bá máa má má má. Àná ìmúsá bá níbi tá a pọ̀ fún wa lóúnjẹ ó tún ní a máa má lé. Wọ́n ń sọ kọ́ kọ́lá hábà bàlẹ́kù bẹ́yìnì máa lọ bó ti lọ ọ̀hún náà. Kọ́lá hábà bàlẹ́kù bẹ́yìnì wọ́n bẹ́yìnì kà. Kọ́lá hábà bàlẹ́kù bẹ́yìnì wọ́n bẹ́yìnì kà. Anabi Adiru ba ni ó tó gẹ́ mo wí fún ọ lẹ́ẹ̀kínní mo wí fún ọ lẹ́ẹ̀kejì
eleketawani ma imare tu o ma wa lo ti e ko na ma wa lo tun mo si ti so mo la la ro ojo wi pe won na ni ma o ma fi ma ti e won tun o ni ni suru ma wa lo ti e ama ko to lo za ula bi ka bi ta wi li ma lam ta tati alai izabura awa ri anu mata ta ti mo se wa gba la bari re in to mu mi se so ama sabira tu oko oju omi ti mo sala ke to so pe e fe teri fakala ti ma za ki na ya maluna bil bahari awon talika olohun mewa lo ni oko na awon maro ninu wa arun ti won o je won le jade awon maro ninu wa arun ti wa se gbe jade awon talika olohun patapata ni won ni won mi sise ninu odo faratu an aiba wa mama kola e fi ba oko na wa kana wara a maliku oba ko ba ka o pada wa je ya ungu ka yo pada wa je ya ungu ka yo pada wa je gazi ba gbo moto to ba dangaji ya to da yo ma sisi e to ma bo ba un ba wa gba oko yi lowo awon masakinu yen won ni ri kan fi jeun ama njo tin ba gba gugu oko to da to ba ri pe oko un lami yo ni eleyi oda e fi le tori to ba bu un mo ba gba lo won lo je un fami si la emi wa amal gulabu ama ti mo pa to n pe mi lapa yan takala pa wa ni mo mi le ya re ati baba re gbo olohun gbo ma si ya iri ko wa tu wo ya na wa ku bura wa n ba wa ki omo un mo so wa bi kebori Maradina Allahu ilayya rabbana ghayran minni wata Allahu wata Allahu ofe fun awon obi mejeji e ofe fun wa lo ma to da ju iti kopa awon lo to da awon obi omo mejeji n fe ni won gbara re pupo to ma un ba lo sebo yo ku awon obi e ko lọ́nà islam yóò lọ jẹ́wọ́ sẹ́bọ̀ wọ́n tó bá jà fà tó ń bá ń bí àbíkú mọ́bìnú tó bá jà fà gidi tó máa ń bá ń kú àwọn ọmọ tí ó sọ olóko bí mi àyè tó bá jà fà tó ń sàdúrà fún ìyàwó rẹ̀ pẹ́kọ́ lọ́wọ́ gbàdúrà rẹ̀ tó lọ́wọ́ tètè gbàdúrà rẹ̀ mọ́jì ó dùn wọn àwọn ọmọ tí ó bá tiẹ̀ jẹ́ lọ́wọ́ ni kó dúró ní kódà bọ́ jà fà tó wọ pé ọlọ́wọ́ kí ni máa fi sí ọ́ láwùkù ṣífà annal hijab lára nípa bẹ́ẹ̀ anábì àdínú wa sọ fún un wípé ọlọ́run fẹ́ fún wa lọ́ máa mì ìyá yẹn wá padà lóhùn nígbà tí ọwọ́ abímọ ọwọ́ abí obìnrin obìnrin tó bí o ọwọ́ bí anábì ọlọ́run méjì lásìkò mi ọ̀gá tó lọ bọ́ ọba jẹ́ àfáà tí ìyàwó rẹ bá ń bímọ obìnrin mọ́jọ́ ó dùn ọ́ àlejò ọba jẹ́ ọlọ́lá tí ìyàwó rẹ ń bímọ obìnrin tó pé ọkùnrin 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 wọn jọ máa dunú lé ní àmọ obìnrin tó bá mú un lọ ta yóò tún máa ta ọ láàrẹ ká yóò máa ta ọ láàrẹ ká yóò máa ta ọ láàrẹ ká èso ẹlẹ́ẹ̀kejì nù. wà á lọ lè di dáàrù. o yóò giri tá a ma. fàkàlẹ̀ lẹ́gùnlẹ̀ ọ̀mẹ́yìn rẹ̀ tí mẹ́yìn rẹ̀ mà dí nẹ́tì. àwọn ọmọ òrùka méjì ni wọ́n ní. wà á kàná tá a ta ọ̀hún ká ń bọ̀ làwùrọ̀ ẹ̀. pẹpẹ ọrọ ńlá kí ọlọ́run pè nǹkan zù àwọn àkẹ́ ní azaabu wálé fi dẹ́tù owó góòlù òun ni kanzu hùn bẹ́ẹ̀ ni ẹ̀yẹ olówó àtẹ̀yìntẹ̀ ní góòlù àtẹ̀yìntẹ̀ ní mọ́tò gbogbo yín lẹ kúnyìn kanzu tó lọ́n bòyìn ọlọ́run májọ̀ bàjẹ́ àwọn àkẹ́ wọn ní rárá tákàdá méjì kan ní bẹ́ẹ̀ tákàdá kan tákàdá náà wá ní awẹ́ méjì wọ́n wá kọ sí awẹ́ àkọ́kọ́ wọn kọ nǹkan mẹ́fà sí nǹkan mẹ́fẹ̀ẹ̀fà yẹn lọ́lọ́run pè ní kanzu èkínní nínú ẹ̀ ọlọ́run kọ síbẹ̀ wípé àjíbùtù lìmọ̀ yúmi nù bìlì kádàrí kéèfà yà á súnmù máa wí. ó ṣe mí lẹ́ẹ̀mọ̀ fún ẹni tó mọ̀ pé kádàrí èmi ọlọ́run ọba ń bẹ. àyàn máa ń bẹ kádàrá ń bẹ máa wí mọ́ àkúlẹ̀ yẹn ń bẹ kí ló ń banújẹ sí kí ló ń banújẹ pé bóun tiẹ̀ ti rí.
you are you in a way. Olopiasa madawa se du so fun mi leka oni gbogbo en oke wu koyi gbogbo en oye ko fi ri en ko loto ani bo ti je ni wayu iwo to gba pe kadara nbe ki lo tun banu je si kadara na wa pin meji kodo umma tu mu nbe kadara to lohun ti pari ti o le yi kadara ka nbe mu allaku o se yi adu ama yi kodo umma tu mu ni pe o ti jokore o le gbere ma iwo to jobirin o ti wa lobirin o le dokore ma ade to aka agba ko kan laye nisin kodo umma tu mu ni pe olorun da on dudu o wa lo bo o wa yi bó ti lè wù kó yí ó padà padà sí dúdú ọlọ́run ti parí ẹ̀mí ìyá káàdì mọ̀lẹ́jì sí mi ẹ̀yin tẹ́ ń ṣe bọ̀ yí ara tó yẹ pé ara rẹ̀ ń tún ṣe kàmùtẹ̀sí kọ́ọ̀lì ìdí mọ́tì yí mélòómélòó ẹni tó ti ṣe rí ibú lára kọ́ máa tún ara ṣe nínú tí nínú báyé ti dà yìí kírìmù yìí bámilàmú èyí ọ̀bámilàmú ni wọ́n rán àtẹ́tìlúbú ìbúra ni mà fi ìkọsẹ̀ránú wọ́n máa wá èròjẹ́ mi tó fò wà àkìbílẹ̀ alárùn-ún-hì ẹ̀mí rẹ ni ó tún ṣe wọ́n stẹ̀kì mílíbàdà ilẹ̀ wa dúkẹ́ mi náà pé wà á tẹ̀bí ròhì lábìlìjì sí mi ìsánú wà á tẹ̀bí ròhì lábìlìjì sí mi ìsánú. Kọ̀dọ̀ ọ̀mà túmù nu èmi ti ga kí máa pé ọ̀rọ̀ ń jẹ kúrú kò ṣeé ṣe mọ́. Kọ̀dọ̀ ọ̀mọ̀ àlákù tọ́lọ̀ ń kọ́ ọ̀ tádù àárán òun ni kádàrá mẹ́rin tí wọ́n kó fọ́mọ lóṣù mẹ́rin nínú yẹn bíkátí bìrísíkì yìí adúara wá àmọ́lì yìí adúara wá àjálì yìí adúara wá sẹ̀yìn dún amúṣẹ̀ kí yún adúara wọ́n tọ́ bá ní ọ̀sùnwọ́dọ́ wá ní wọ́n kí adúra ò lè yí padà yá a máa sípèlè o wọ́n tọ́ bá ní ọ̀sádùá o àbá ìṣẹ̀yìn dúró tó lọ jẹ ìyá ìmọ̀mù gazali ó ní ẹni tó bá ní kò sí adúra ó ní àpèjúwe ẹ ó ní ọdà gẹgẹ bí ẹni tí ń lọgun wọn ni ọwọ ìwúrin oníbọlá ọmọ bá ti kọ pé kù í kù wọn ni omi bọ lọwọ oníbọlá ọmọ bá ti kọ pé kù í kù wọn ni omi ayẹta lọwọ oníbọlá ọmọ bá ti kọ pé kù í kù wọn wá dógun wọn ò tí wà ní ìmọ̀lẹ́wà kìlù wọn ò tí ṣe kẹkẹ nígbà wọn dógun wọn bá yin bàkẹ́ àfi pẹ́ ọba sọ̀rùn nù ọlọ́run ló ti kọ́ parẹ́ kíkú ọlọ́run tó dé ọlọ́pẹ̀júwe ẹni tí ń pẹ́ kọ́ sádùánù wọn ló ti para rẹ kíkú ọlọ́run tó dé ẹni ọlọ́pẹ̀júwe ẹni tí ń pẹ́ kọ́ sádùá ọlọ́ọ̀gbìn àgbàdo ìmọ̀mù gazali ní orí rẹ̀ ọlọ́ọ̀gbìn àgbàdo nígbà tó gbin àgbàdo òjò èrò ń lù yín wọn a máa bomi sí ni ọwọ́ ni ó ti gbin bọ́lá ọmọ ní yóò hù bọ́lá ọmọ ní òní hù kò ní hù òjò ò sì ní rọ̀ sí ò sì ní bomi sí ọ̀sàrì mọ̀ pé wọn ló ti dá sí ara rẹ̀ ni. Adúlọ́ńbẹ́ àwọn aládùá ẹ̀sìn ń bẹ àwọn tí ń sọ bọ́lá ọ̀pẹ sí tọ́lọ́wọ́ gbọ́dọ̀ pé ò ṣe wọ́n bẹ nànà wọ́n bẹ. Alájì wa ṣíàkà ìlàbẹ́gẹ̀ adúlá lọ́jọ́ àmọ́ alájì ń mọ̀ bàbá aláríwájú yìí a máa kó alọ̀dọ̀ ẹ̀ yóò dára bí máa kékèké láwà a máa ké kámílà fún alájì ṣíàkà tàbá ké kámílà ẹgbẹ̀rún onílé tí mo fún wa á pọ̀ tá lọ bẹ́ẹ̀ ọ̀rọ̀ àdìjọ́ kan mo á lọ bá mo ní mo fẹ́ ra mọ́tò mo lọ́wọ́ mi kù díẹ̀ kó fún lówó ọlọ́run ló ní ó fún mi jọ́nà náà mi wí ọba ní gbà lọ́ fi kún ọba òun ti gbàgbé ilé ní ọ̀sẹ̀ o ẹ má ṣe kà nítorí tóore lọ́lú wa fi ìfọ̀rọ̀rọ̀ ilé ní ọ̀sẹ̀ o ẹ má ṣe kà nítorí tóore lọ́lú wa fi ìfọ̀rọ̀rọ̀. Àjíbùtù ni máa ń yún mínú bìlì kádárì kẹ́ ìfàyà sunu kádàrá ń bẹ
kabẹ̀rù lẹ́yìn wá kí ó àìsàn ìyókù dọ̀ ẹ parí ẹ̀ wúru dọ̀. adima dọ̀ bí nǹkan ọkàn mọ́ wákọ̀ dọ̀ máa yọrí dọ̀ tàhùn lẹ́yìn ìṣẹ́sọ́ ẹ̀yàrẹ́ máa yàgbé dọ̀ fàárí ni máa yàgbọ̀ náà ìṣẹ́sọ́ láwọn tó ẹ̀ gbọ́ máa túlẹ̀ dọ̀. ìdí òmù ìmọ̀ pé kádàrá ń bẹ ọlọ́run sọ wípé alámúná lóko mímọ ìmọ̀ àjíbùtù lèmọ inú mínú bìlìkàdárì kẹfà yà àsúnú wọn ni nínú kan mẹfà ti ń bẹ lábẹ ilé tànà musa bìníjà mọ àfẹ owó tí ń jẹ kanzu ọkanu ẹkẹjì àjíbùtù lèmọ inú mínú bìrísíkì kẹfà yà ti àbù ẹni tí ń banú jẹ ẹni tó gbàgbọ́ pé ọlọ́run ní pín àsìkí ọlọ́run ní pín ọ̀dà bí wọn ọba gbàgbọ́ lọ́run ní pin sí wọn gọ̀ nítorí tòsí èyí sì wọ tí wọn lajú lẹ̀ tó tòsí wọn náà bíra rẹ pé kí lọ́ ta ọ́ lọ́sì kò ní wàhálà nu dẹ́kun bíra rẹ bẹ́ẹ̀ ó rí sí kí kó bíra sí wọn gọ̀ nítorí lajú lẹ̀ tó tòsí ọlọ́run ní pin làwọn kánẹ́bí lóbi yẹsi dáadọ́ lábẹ́ bógi ní ẹ́ ọlọ́run ní pín àsìkí ọlọ́run ló ń ṣe mà fún ẹ̀yìn tẹ́ mà pé ọlọ́run ní pín àsìkí kí ló wà hálà sí ibi tí wọ́n ti mọ̀ pé ọlọ́run ní pín àsìkí orí agbẹ̀ tó bá fi ọkà tó bá gbin ọkà abógun àgbàdo eléyìí ọyọ ọmọ méjì eléyìí òsì níyọ̀ kan ẹ̀rẹ́ ìjọ tó bá ti bí ọmọ méjì kalẹ̀ nìkan ó ti jù kan lọ ẹ di ẹ níjọ tí máa ti ń yí lẹ́yìn kí ó ti jù kan lọ ta ní pín wọn ìwé ìwọ tó pé méjì lọ́dọ̀ ọkọ rẹ ẹ̀yin tẹ pé mẹ́ta lọ́dọ̀ ọkọ yín tó níyàwó mi ń bímọ ọkùnrin èmi ń bí obìnrin ìyàwó rẹ ń bímọ obìnrin ọ gbà fọ́lọ́ wọn èèyàn kẹ́kẹ́ orí kankan bí ẹnìkan ọmọ ọmọ tí ọkàn yìí lé lọ ẹnìkan ọmọ ọmọ tí ọkàn yìí lé olùwà ló bá mi orí bẹsẹ̀ lọ. wọ́n lè rò pọ́ ọmọkùnrin ní ògbó kan rẹ ní ìkọjọ́bìnrin wọ́n lè rò pọ́ obìnrin ní ìkọjọ́ ọkùnrin fọ́ ọ̀rọ̀ fọ́lọ́ onímọ̀jì àjùbùtù lè máa yún mí nínú obìnrin sí kí kẹ́fà ẹ ti àbò ọ̀rọ̀ tí wọ́n ń kà yìí kánṣù ni àbí kánṣù kọ́ onímọ̀jì ẹ̀kẹta àjùbùtù lè máa yún mí nínú bílíọ̀nù òtì kẹ́fà ẹ fura fò ọlọ́run ló ṣe òun lé mọ̀ bẹ́ẹ̀ tó mọ̀ pé òun kù bàbá tiẹ̀ ọ́ dà lẹ̀ fún wọn bàbá tó bí wọn ọ́ dà gbogbo ẹ̀ lẹ̀ fún wọn ọ́ lọ ìwọ náà ọ́ dà lẹ̀ fún ọmọ rẹ ọ́ lọ ọmọ rẹ òun ló dà lẹ̀ fún ọmọ ọmọ ọ́ ṣàì mọ̀ pé bá ti máa dà lẹ̀ nù tábì dà lẹ̀ fún ọlọ́run bàbá ṣé wàá dáma ẹ̀wọ̀n mi wọ́n ká sí ti tó gbogbo ẹgbẹ́ta àti ilé àti mílẹ̀kẹ́wù àti márígàsì ìdóso nílé o tóbi ìfilé ẹ̀sìn náà o jogúnjogún ẹ̀sìn náà múra jogúnjogún ẹ̀sìn náà múra jogúnjogún ẹ̀sìn náà múra jogúnjogún ẹ̀sìn náà múra orí dáa fún ọ ẹnìkan kú òun da ogún lẹ tí wọn ń jà sí ìwọ ẹ ń jà sílẹ̀ ẹ ń jà sówó bàbá yín ọmọ àlè wọ́n orílẹ̀ kẹ́kọ́ ọmọ wọ́n orí sekún ọ̀ jẹ́ olú ń sekún
wọ́n yẹ́ mọ́lẹ́ wakilu ẹ ń para yín lẹ́yìn ogun ológun wọ́n lọ sàìmọ̀ pọ̀ lọ àjùmọ̀tò yẹ́ wọ́n yẹ́ wọ́n yẹ́ bá ọ̀tù kẹ́ẹ́ fáyẹ́ fúra o wà ilẹ̀ líli máa ò ti sáàmù líli máa ò ti sáàmù ọ̀yá ìfọ́ ìhámọ́ nǹkan ìrọ̀ká tí a ti ń. Líli máa ò ti fi iná sáàmù gé ìrọ̀ká tí a ti ń. Líli máa ò ti fi iná sáàmù ọfà ìbẹ̀ fún kú láàrin gbogbo wa. Gé ìrọ̀ká tí a ti ń. Tọ́ba tí ikú bá ta ọ̀fà náà. Oni ta se yoo mu ni. Má fa ta ọ̀lẹ́ ya o ma sa ha mọ̀ nla mu ya fún ti o gada. Má fa ta ọ̀lẹ́ ya o ma sa ha mọ̀ nla mu ya fún ti o gada. Wọ́n tó ní oní ọ̀yẹ̀kú tó yẹ̀kú ó onírì yọ̀njọ́ kà. Wọ́n ń gbé ẹ̀kú léwe. Bí gúnungún ọba gún wa fi ṣògùn fún ọ. Kò sóògùn kú á gbàdá kú njọ́ kà. Wọ́n ní ọmọ rò ó mọ sẹ́lẹ̀rẹ́ kọ́ ọmọ pọ́ dalẹ̀ ńjọ́ kan lọ́dọ̀ lọ. Àjẹ́tulẹ̀ máa yún mi ní bí mà ó ti ká ìfà yẹ fún ẹ̀bù. Àjẹ́tulẹ̀ máa yún mi ní bí ìfàbí. Tọ́ba akúta ìṣirò ń bẹ wájú ọlọ́run. Ká ìfà yẹ gífàlù kí ló mú ọ̀gbàgbé. Ó ṣèṣirò bí tọ́rọ ṣe ní sísì. Bí pàǹkà ṣe dọ́gọ́rùn. Ìbẹ̀nu ìbẹ nínú olówó mi tí ó fò mọ ewu ladani wàlìjẹmẹ wàláhìlì àsìm ìṣirò ń bẹ hasibu nafsaka qabla an tuhasab wọn náà ṣirò sẹẹrẹ wò ṣáájú wọn tó bọ sí wọn náà wò ó wò bíra rẹ wò pé ní ọmọ ti dá yíya burú lọpọ ju re lọ ni ire lọpọ ja burú lọ ni ọdà ẹ lò lọ nẹfún ya rẹ ẹ lò lọ nẹfún alẹ wọn náà bíra rẹ e lo ni wọn ná fún ya rẹ tó bí ọ àti bàbá rẹ aṣọ tuntun mélòó lọ rà fún wa àyìnbó yẹ aṣọ mélòó lọ rà fálẹ. Ǹjọ́ ọ̀rọ̀ amọ́tò fún ya rẹ ǹjọ́ ti ń bẹ̀lẹ̀ ayé ṣebọ́n gbé mọ́tò bu àlè. Ìjọ sísà ẹ̀rọ ṣẹ́ sí ya rẹ mú a bá ti kú. Ǹjọ́ ọ̀rọ̀ ti wá ṣebọ́n ọ̀rọ̀ ti gan yẹ̀yẹ́ àwọn ìyàwó rẹ ń bẹ́lẹ̀ àwọn ọmọ rẹ ń bẹ́lẹ̀ ọ̀tẹ́ wọn lọ́rùn. Ó sì ń tara àta lọ́rùn àgbákò tó tó wá kàn ọ́ èyí tó fi ilé ọlọ́run wọ̀ lẹ́sìpẹ́sì wọ́n tó wá pè ọ́ sí tọ́lọ́run wípé wá wọ ọ̀dọ̀ ọlọ́run lẹ́sìpẹ́sì ó tún wá ń gẹ́wó ọlọ́run fọ́lọ́run. Àjùtùlẹ̀ máa ń yún nínú bìlì ìsáàbì kẹ́ẹ́ báyọ̀ dífàlù ìṣirò ń bẹ ó ṣèṣirò wájú ọlọ́run. Wàá máa máa náwó tí akitaba obi ẹ̀mí ni pàṣẹ ọba yọ àṣàbò ìṣàbà ìyẹn síra wáyà nkanni tó ń yá àlè ẹ mọ̀gbẹ́rọ ọ̀rá. Wà á máa máa ní ojú àkìdá ọba ọbí ṣe máa lè yà ọ́ ọ́rá ẹ̀sàrí. Pàṣẹ ọba yẹn di òfin búrẹ́ ẹ̀. Wà á sì là ṣe ìyá. Wáyà nkanni fi àlè yìí. Pàṣẹ rúra rúra. Sọ́nà aláyẹ̀húrá. Ìyàwúzọ́nà aláyẹ̀húrá. Ilẹ̀ ìṣirò ń bẹ. Ẹ ṣèṣirò wájú ọlọ́run. Ẹlẹ́ẹ̀kaàrún. Yóò ní wá ń dààmú gbogbo wa. Ọlọ́run ní ajíwútù. Lè má ń ya àrífì dùnì yé. Wọ́n tàka lù bàhá. Kẹ̀rọ̀dọ̀ tí máa ń nù ilé ya. Wọ́n tó ọmọ bá yé ti yí. Báyé ti yí bìrì tí sọ orí dilẹ̀ nísìn yóò sì sọ ilẹ̀ dòkè. Wọ́n tọ́ ọmọ bẹ́ẹ̀ wọ́n tẹ̀ nílò ìbílẹ̀ àmsì sọ́ra àṣìṣà wọ́n àṣìṣò bẹ́ẹ̀ àmsì sọ́ra. Èèyàn yẹ pé ẹlẹ́mi ó lè dẹ̀yìn nìyí lọ́la. Bẹ́ẹ̀ la mo sì sọ. Wọ́n tọ́ ọmọ báyé tí sòkè nílẹ̀ wọ́n wá fọkàn balẹ̀ sí ayé ó di márùn-ún. Èyí tó sì gàfà nílẹ̀ ilẹ̀ ìlọ́lá èmi ọlọ́run ní ṣe gbogbo ẹ̀. Wọ́n ní nǹkan mẹ́fà tí ń bẹnu abala àkọ́kọ́ nù.
wọn ni náà lọ́wọ́n pé kanzu pé gbogbo ìgbà tí wọ́n bá ń kà láyé kọ́ máa jẹ́ kanzu. Kanzu ni bí mo ti káyà bí kanzu kọ́. Eri ibú wo àfọ àtọ́lọ́hún bùn léléyìí tó ní òtó ọ. Ọlọ́hún bùn ọ ní kanzu mẹ́fẹ̀ẹ́fà tí mo kà yìí owó ibẹ̀ yẹn. Wọ́n á fà níbẹ̀ wọ́n á lọ wá sàábù àti fìdájú. Ó fi wá sílẹ̀ ọ̀fọ̀rọ̀ ọlọ́hún lẹ̀ ó ní àfi kí wọn olówó dandan. Ẹ ṣeun ẹ̀yin olówó tẹ̀ ń yẹpẹrẹ irú àfa bẹ́ẹ̀. Àwọn olówó náà bá rí i pé tọwọ́ rẹ̀ kú lójúmọ́ wọ́n bá ní dúró ń bọ̀ wọ́n á rí dá ọlọ́hún lásìkò. Gbogbo ẹ̀yin olówó àwọn ara lè gbà yín lẹ̀ wájú ọlọ́hún. Wà láì tẹ̀láì. Àwọn alágbà yín lẹ̀ wájú ọlọ́hún. Ọlọ́run fi ìgbàlá yín sọ́dọ̀ àfa ọ̀pọ̀ jù mí lẹ́nu lọ́mọ wí. Bẹ́ẹ̀ bá sì béèrè mẹ́sì wọ́n fún yín. Hus ọlọ́run ní hus mí ni àmúwálìhìn sàdákátá tútọ̀ hírú wọ̀túsẹ̀ kíhìn bí á wàsánni àlẹ́yìn iná sàlátàkà sákánà ọ̀làhùn wà láwù sẹ́mi àníhìn. Hus wọ́n àbá àtọ́ ọba tà fa ìbò owó lọ́wọ́ olówó bí ọba máa mú wa ní mu wá. Ọlọ́run sọ pé sálí kò gbé bára ọ̀tọ̀ ní láfù sálí ọ̀tọ̀ ní láfù hus. Bọ̀bá bẹ́ wà ní bẹ̀rẹ̀ kí. Tọ́ba fẹ́ bára ó ṣẹlẹ̀ fẹ́ fún mi torí ọlọ́run ṣe ṣàfánù. Ọlọ́run ọ̀rọ̀ ṣẹ́nu. Bọ́lá ń bára ọ ṣe hus ọgbà ni tàpálẹ̀ tàpálẹ̀. Gbà nínú owó olówó. Hus mi ni àmúwálì ń sàdákàtá. Ṣẹ̀lẹ̀ wínú tàásìf. Gba sàárà tó tú sàárà lọ́wọ́ wa. Tọ́ba gbà bẹ́ẹ̀ tútọ̀ hírù wọn. Ṣẹ́bẹ̀ yín ni a máa wípé ìsàlẹ̀ ọ̀rọ̀ lẹ́gbin. Sàárà tí wà bá àbá gbà lọ́wọ́ wọn fi fọ wọn mọ́. Wàtúnṣe kíhì fífọ wọn máa ń bí ẹ̀sìn àti wúkúwú tí wọ́n ń dá. Tọ́ba gbà lọ́wọ́ wọn tẹ́ wà sálẹ̀ àlẹ́yìn wá sàdúrà fún wọn pétọ̀. Ọlọ́run wọlé àyè tó fi ṣe tọ́lọ́run yíyọ́ sànú rẹ̀ bí yókù tó fi ṣe lọ́hùn. Iná sàlátàkà àdúrà tá a bá a bá ṣe fọ́lọ́wọ́ sákànù làwọn yóò fi lọ́kàn balẹ̀. Ìkẹ́sì tó ni. Kọ́lọ̀ wá pè wọ́n láàbá káàbá máa wá wù ọ́ máa fowó. Fọwọ́ mú tiẹ̀ tìyànlá fọwọ́ mú. Ntọ́lọ́ bá fún yànlá fọwọ́ mú. Ìdí wọn bẹnu ẹgbẹ́ tákàdá kejì tí ń fi ń jẹ́ kánsù. Ọlọ́run kọ́ síbẹ̀ wípé la ilaha illa ana wadi la sharika li khalaqtu li khaliqa la sharika li khalaqtu al khayra wa sharra fatubu liman khalaqtu li al khayri wa ajraytu li khayra ala yadayhi. Aba sayidu barika re awon ti wonu pe won ni kansu won ju olohun. Ọlọ́run ni èmi lọ́lọ́run kò sọ bá mi àfẹ́rí. Kò sórogún fún mi níbi gbogbo nǹkan. Èmi mọ dábì èmi mọ dáre. Eríire fún wọn tí mo wá dá fún re. Tóore wá ń tọwọ́ rẹ sẹ̀. Tóore wá ń tọwọ́ rẹ sẹ̀. Èyí ṣe tó jẹ́ ń bo àbáṣe èdè lọ́wọ́. Anábì ni láyé adé aláwò bí kàrá jù lá. Kọ́lọ́run fọ̀nà mẹ́ni kan lára rẹ nípa kọ́ mọ ọlọ́run. Ó ti tó fún wọn tọ́lọ́run ní kọ́ fọ̀nà mọ́tò. Ẹ̀wọ́n awoye àwọn títí mọ̀nà látọdún kẹẹ̀ẹ́dógún tábà ṣẹ́dù ti dalẹ̀. Kínní yìí òun ní ń bẹ lábẹ́ ilé tá ànábì Musa ní ẹja ama tó ànábì Adiru tó ní ẹja ama tó fi pé wàkánà tààtà òkànzò làhùnmá. Wàkánà abúrú bá gbọ́ láàá. Ẹyin bàbá kí bàbá ẹ̀gbọ́. Ọlọ́run tó wá ní àwọn bàbá tó bí àwọn ọmọ méjèèjì ń bàbá rẹ ni wá. Ọlọ́run ṣe wálé yẹn rẹ o. Fara dàrọ̀ búkà ìyàbúlúgà ṣùdáwà. Ọlọ́run bẹ́ wọn dàgbà. Ìṣó. Bẹ́ẹ̀ sàkàrì jẹ́ kánsáwù wá. Wọ́n á mú kánsù náà jáde fún wa. Wọ́n máa ta mi rọ bìkà. Ìkẹ́nìyẹn látọ̀ ọ̀dọ́ rẹ o. Wọ́n máa fà á lùtọ́ á ní àmì rí. Wọ́n farabalẹ̀ ọkọ̀ ojú omi tí mo sá láàké tọ́ kọ́kọ́ tẹnu òye wa rọ́ọ̀fù sí mi lákọ̀ọ́kọ́ wọn ò dá ṣe má fà á lè tù ú á ní àmúrí ọmọ tí mo pa tó tún pè ní lápàyàn wọn ò dá ṣe. Má fà á lè tù ú á ní àmúrí. Má fà á lè tù ú. Má fà á lè tù ú á ní àmúrí.
bẹ́ẹ̀lo gidi mo ma tọ sọ mi dọ́lọ́ ma tó ní mo fẹ́ gba owó ọ̀yà wọn ò dá sí ọlọ́run lónìí ṣe záàlì kẹtàwí lò. Málam tẹ́sí tẹ alẹ́ iye ìsọ́búra. Gbogbo ohun tí ń bá bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tẹ́sítàtẹ́ nígbà tó wá di ẹlẹ́ẹ̀kẹta pátápátá tí ọ̀ lágbára má tí sùúrù rẹ̀ tán ànábì àdírù náà wá játa kó mbẹ́ ọ̀hán ni málam tẹ́sí tẹ́ alẹ́ ẹ̀ sọ́búra. Àwọn ọmọ balaga ni yóò ti yé mádàlá ọlọ́run wá padà pé musa náà pé wọ́n musa nǹkan mẹ́tẹ̀ẹ̀ta tá ànábì àdírù ṣe tọ́ ń yà ọ́ lẹ́nu irú ẹ̀ ti ṣẹlẹ̀ sí wọn náà rí nígbà tá ànábì àdírù sa ọkọ̀ ojú omi láàke tó ń wí pé yọ ọ́ tẹ̀rì ṣe bọ́ ọ rántí pé ń jọ́ tí ìyá rẹ̀ náà bí ọ tíbìrì ó náà fẹ́ pa ọ́ tá a ní wọ́n gbé ọ sínú àpótí kìsì àwọn ẹ̀yìn ilé omi kà máa yóò ẹ́ àní kìsì fi ìbí tábùtì wá kìsì fi ìbílíàmì wọ́n lè yòlì kí ìlìyàmù mi sáìlì yàkúzó àdúwò lí wà àdúwò làwù wàlí kẹ́ẹ̀tù wọlé kàmá abẹ́ta mi ní wàlí túnṣì náà àlá. Adakun kò ní sáré kí n tu ọjọ́ tó lọ sọ wọn mọ̀ pé wọn musa wọ́n gbé wọn náà sínú omi wọ́n gbé ọnù àpótí wọ́n á gbé ọ sínú odò onílì ọlọ́run tí ó tẹ̀ ọ́ rí ìjọ náà èsì tó ń bẹ̀rù pọ́tẹ́rì nìsí. Ẹlẹ́ẹ̀kejì nígbà tí wọn náà kò ní nígbà tá ànábì àdírù tẹ̀ kó nu ọkọ̀ ànábì àdírù pààyà ọ̀hún pè lápàyà ọ̀dà nígbà tí wọn náà jáde lọ́dọ̀ fèyàwó náà tọ́ wá padà wọnú ìlú wọn lè máa ẹ̀dá kálẹ̀ àlìmọ̀ dín ní ẹ̀ta ọ̀yà kejì. Wọ́n máa kí ó tó ní òfin àfá rẹ̀ fòfin wọ́n láì wọ́n lọ́sọ̀sì. Gbóbìnrin má sì ń bẹ lọ́dọ̀ àfá gidi tí ọba fẹnu lélẹ̀ fún àfá òun. Tí má ṣe jẹ́gẹ́jẹ́gẹ́ àfá òun ló pọ̀ mẹ́gbà tí kẹ̀kẹ́ òní ṣe. Èmi àti Múlẹ̀ lọ́wọ́ mọ orí rẹ̀. Àfàálì tó á ní àmì rí. Wọ́n farabalẹ̀ wọ́n Musa. Farabalẹ̀ yẹ yẹjú ara mi. Máa fa alìtú àná àmórí. Ọkọ̀ ojú omi tí mo sá láàké tọ́ kọ́kọ́ tẹnu òye wa rọ́ọ̀fù sí mi lákọ̀ọ́kọ́ wọn ò dá sí. Máa fa alìtú àná àmúrí. Ọmọ tí mo pa tó tó ń pè mí lápàyàn wọn ò dá sí. Máa fa alìtú àná àmúrí. Bẹ́ẹ̀ lo gidi tí mo ma tọ́ sọ mi dọ́lọ́ ma tó ní mo fẹ́ gba owó ọ̀yà wọn ò dá sí ọlọ́run lónìí ṣe záàlì kẹtàwí lò. Málam tẹ́sí tẹ alẹ́ iye ìsọ́búra. Gbogbo ohun tí ń bá bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tẹ́sítàtẹ́ nígbà tó wá di ẹlẹ́ẹ̀kẹta pátápátá tí ọ̀ lágbára má tí sùúrù rẹ̀ tán ànábì àdírù náà wá játa kó mbẹ́ ọ̀hán ni málam tẹ́sí tẹ́ alẹ́ ẹ̀ sọ́búra. Àwọn ọmọ balaga ni yóò ti yé mádàlá ọlọ́run wá padà pé musa náà pé wọ́n musa nǹkan mẹ́tẹ̀ẹ̀ta tá ànábì àdírù ṣe tọ́ ń yà ọ́ lẹ́nu irú ẹ̀ ti ṣẹlẹ̀ sí wọn náà rí nígbà tá ànábì àdírù sa ọkọ̀ ojú omi láàke tó ń wí pé yọ tẹ̀rì ṣe bọ́ ọ rántí pé ń jọ́ tí ìyá rẹ̀ náà bí ọ tíbìrì ó náà fẹ́ pa ọ tá a ní wọ́n gbé ọ sínú àpótí kìsì àwọn ẹ̀yìn ilé omi kà máa yóò ẹ́ àní kìsì fi ìbí tábùtì wá kìsì fi ìbílíàmì wọ́n lè yòlì kí ìlìyàmù mi sáìlì yàkúzó àdúwò lí wà àdúwò làwù wàlí kẹ́ẹ̀tù wọlé kàmá abẹ́ta mi ní wàlí túnṣì náà àlá. Adakun kò ní sáré kí n tu ọjọ́ tó lọ sọ wọn mọ̀ pé wọn musa wọ́n gbé wọn náà sínú omi wọ́n gbé ọnù àpótí wọ́n á gbé ọ sínú odò onílì ọlọ́run tí ó tẹ̀ ọ́ rí ìjọ náà èsì tó ń bẹ̀rù pọ́tẹ́rì nìsí.
elekeji ngba ti won na ko ni ngba ta nabi adiru te ko mu oko anabi adiru paya o wa pe lapaya oda ngba ti won na jade lodo firaun na to wa pada wonu ni ولا ما دخل المدينة أو أيها المؤرد أن إن إرادك لو أرادناك جاء كل ما فيك يريدنا أيها المؤرد أن إن إرادك من لو أرادناك جاء لنا كل ما فيك يريدنا Bafẹ́ Ọlọ́run. Ayú àlìmú orìdù alẹ́ iná ìràdàgà. Láwọn ará dínà kàjà. Kúlà má fi kàyò rí dínà. Ayú àlìmú orìdù alẹ́ iná ìràdàgà mi. Láwọn ará dínà kàjà àlẹ́nà. Kúlà má fi kàyò rí dínà. Ayú àlìmú orìdù alẹ́ wọ́n tó takọ̀ wá tó lóòní bá ṣe. Ọlọ́run ẹjọ́ máa ké ń wọná. Iná ìrà àdàkà mi ná. Ọlọ́run fẹ́ jáyà wa máa wá làwọn ọ̀fẹ́ ọ. Lọ ara dínà kàjà àlà. Ó bá rí pé pọ̀rọ̀ bọ́lẹ̀. Lọ ara dínà kàjà àlà. Kúlà. Wà láì. Ta láì. Bọ́lẹ́bọ́lẹ́ bí láì lásì láì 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 ilá wà. Bí mo bá jóbìnrin lé ní ni mbà fà bá tẹ̀ ìdù. Ayo animo edo ana ina irada kame lo aradina kaja ina kula mebe kayo ridina Oma ke uma wasubu avare dako tori olohun mo wasubu avare o yawo mo wasubu oko re tori olohun emi ni olohun ba so fun Musa pe iwo to pe anabi adiru lapayan se bi won na payan igba to ra won meji bo wanja igba ta won meji wanja ọkàn ni ọràn olówó ọwọ àpàlàpàlà ẹ mọtún jẹ tún ọwọ àrà lọwọ bó ti ra lọwọ délẹ kẹrẹ àwọn akúkú fìrẹ́ọ̀nà ni fìrẹ́ọ̀nà láwọn akúkú ti ń dáná fún Musa sì ti ń bínú fìrẹ́ọ̀nà torí pé ó ti mọ̀ pé kì í sẹni ọlọ ọwọ àrí kúkú fìrẹ́ọ̀nà gan ọwọ àdí ẹrù rú bani israẹlà lérí bani israẹlà wá pé ẹrù yìí pọ̀ mọ́ pa mí Musa bani israẹlà wá sọ fún Musa pé dákun gbà mí lọ́wọ́ kúkú fìrẹ́ọ̀nà yìí Musa ni fílẹ̀ jọ́ máa lọ kò lè rú lórí o fàwọn kẹsàn án Musa Musa bá ta láyà fàkọ́dà alẹ́ ìfì ọba kú. Kọ́lá ọ̀dọ́ mi náà. Mi náà máa lè yí sí. Ìnáwó adúlọ́mọdé lọ. Olóṣèlú ọ̀dání àtipa olóṣèlú máa ń lọ́wọ́ ni. Kọ́lá rọ́bì ní Zọ́lám tún náà fún sí Fagifì líli. Olóṣèlú sábò fún bọ́lá ọ̀rọ̀ yìí. Bọ́lá ọ̀ma fún yìí. Ìnáwó fóun bá tó lẹ́lẹ́sẹ̀ lọ́la ó tún pa. Fáwọn àmà tẹ̀yẹ̀ máa Musa ọlọ́run wa sọ fún Musa pé ìwọ náà pààyàn ìwọ tó ń pe ànábì àdírù lápàyàn ìwọ náà pààyàn. Wọ́n á rántí pé ńgbà tá ànábì àdírù tó kó níbi tó ti pa ọmọ lọ́nà ọmọlé. Ọ̀wá sọ wípé ọmọ ẹgbùn ọ̀yà ni lóbi lọ́wọ́ ọmọlé èéṣe wọ́n Musa náà. Ńgbà tó Sade lu Màdìyá náà. Tọ́wọ́ ara àwọn ọmọ méjì kan obìnrin tí o lè fẹ́ràn lómomo tí wọn náà wá bá wọn gbé òkúta kó ń bẹ̀ tí wọ́n fi fẹ́ràn lómimo ṣé wọn náà fẹ́ gbowó ọ̀yà lọ́jọ́ ìfẹ́. Anabi Musa tí wọ́n ń tàkà pé òun ju àdírù lọ tí ò fẹ́nu balẹ̀ fáfá rẹ̀ tọ́jú ẹ̀sọ́ bẹ́yìn ọmọ akẹ́kọ̀ọ́ ẹ dákun ẹ fẹ́nu balẹ̀ fáfá yín ìmọ̀ ọlọ́run tí wọ́n á yọ sí. Mi tọ́lọ́ ti yọ sí ẹ̀ mọ́.
ibadọlọ ni ọlọ bá wọn jagbari na jagun o wa pade bale amọ ọmọ ara o wa sadua leleri pe ko ma ri ni oluwo ana musa wa lo goji odun tin paraga on loju kan na ti o ri luwo to ba fara bale ko imọ ba ti ni to lo ko lodo adiru ni koni yo yo ti ma wi pe enikan be do lo sadua le on leri yo ti gba waju e àìfarabalẹ̀ kọ́ ìmọ̀ ni lọ́jọ́ ológójì ọdún lójú kan náà ọmọ akéwù tí máa ń gbé àfa rẹ̀ lẹ́nu tí ọba farabalẹ̀ níbi tí ń fò ní ọmọ bà wọ́n mọ̀ pé àlọ́ kéwù ni nípa báyìí bàlẹ́ àmọ́ ọmọ báwọ́dá tí wọ́n wí o wá sí mbẹ́mbẹ́ báwọ̀ àfa òun sàṣà náà mú sáǹtì ẹbí bàjẹ́ ọ̀dà jákó wọ́n àfa tó sàṣà fẹ́ ẹgbẹ́ rẹ̀ nítorí ilé mọ́mù kìí wá sí pé torí iṣẹ́ kìí sí pé torí iṣẹ́ ìmọ́mù ni mo ọjà nítorí ọ̀hún torí mọ́tò torí apẹ̀rẹ torí ìrẹsì torí àpò ọkà ẹ wá ń para yín nítorí ìmọ́mù ẹ̀yin àfà má ṣe bẹ́ẹ̀ mọ́ ọlọ́run nígbà tí ṣúṣì lè kà sáṣà kápítà balẹ̀ àmọ́ ọmọ báwọ́ra tó sàṣà àfà ẹgbẹ́ tó dájá ko káàkì pápítà ẹ̀fẹ́yìn àfọ̀hún kátàlì ẹ̀yìn àfọ̀hún fìràkù bíbí yìí ti dá tó nísìnyẹn nìkan ọmọ sàdúrà pé ṣé ó tó wá pé lọ́dún yìí náà ni gbogbo tí oníjẹ́sẹ̀ yìí dúró rí ṣe ó rẹ́ yìí fẹ́ o gbogbo yìí tó dúkù náà yóò sì máa ṣe ni ẹ má sàṣìra yín mà nítorí tẹ̀fùsírì ẹ má sàṣìra yín mà nítorí oúnjẹ ayé tẹ́ padà fílẹ̀ ẹ má sàṣìra yín mà ẹni tí ẹ wá yọ ẹ ní ọ̀rọ̀ sáfìlẹ́tọ̀ ẹni tí gbogbo wọn fẹ́ tẹ̀sí kátàlí lára rẹ̀ ń bẹ wọ́n dẹ̀ yóò wò òfin yìí olè ọ̀dọ̀ wò má ọ̀ wá ń nẹ́tẹ̀ ní tí ń ṣeré o táǹbẹ̀ ọlẹ́ yìí o nípa bẹ́ẹ̀ ká má para wa ẹ̀yin àfà ta ló lù súnbàlẹ̀ àmọ́ ọmọ báwọ́ra àfi yọ òlí ọlọ́run ni ẹ̀ńdọ́ ló ń gbà fún ni ọlọ́run ló ní àmọ́ pìtẹ́ obìnrin lọ́ba tí ẹ jẹ́ wàláyé obìnrin lọ́ba tí ẹ jẹ́ nígbà wọn lọ gbé ba pé kó sàṣà náà musa ó ní kò ní dá fún yín ọlọ́run nẹ́bí ọlọ́run olówó tó bẹ̀ wọ́n tó lọ kó ẹ̀bùn fún olówó tó bẹ̀ obìnrin tó fẹ́ wọ́n bá dé sí obìnrin wọn bá kúnlẹ̀ fún lẹ́ẹ̀mẹwàá ní kúnlẹ̀ fún lẹ́ẹ̀mẹ́ẹ̀ẹ́dọ́gbọ̀n ọkọ mi gbogbo ayé ti ri pé wọn náà ló lè ṣe gbogbo ayé ti ri pé wọn náà ló ṣe wọn náà ló ṣe kò sírù rẹ̀ dakun mọ́jọ dúró tì mí wọ́n ti wáá bá mi èmi dé òun náà bá kí ẹsìn rẹ̀ mọ́lẹ̀ ń bá ń lo òkè ibi tí ó ti ṣe pé nígbà tí ń lọ tí ń lọ ẹsùn ṣubú lẹ́ẹ̀kan náà ó tún dìde ó tún yẹ ẹsùn tún ṣubú ó tún dìde ẹsùn tún ṣubú lẹ́ẹ̀kẹta ọlọ́run wá fún ẹsìn lọ́rọ̀ sọ pé ìwọ balẹ̀ àmọ́ ọmọ bá wọra wé hàk egbé rẹ làáyín tẹ́sàp mo lọ lọ àràmtara màláìkà ó wọ́n láwọn màláìkà ni tí wọ́n ń dá mi padà pé má lọ má ṣe má ṣe má ṣe obìnrin rẹ̀ wí pé mọ́sá èèyàn ni gbogbo ọmọ rẹ̀ bá ń jẹ́ ọba wa di ajako bí ti ẹsẹ̀ bàjẹ́ nù gbogbo àwọn tí sakatali pààyàn láyé kì í dá fún ọgbẹ̀yìn gbogbo àpààyàn òní nísìmì gbogbo àpààyàn ẹ̀jẹ̀ àwọn tó pọ̀ padà bíi ẹ àlùfáà ẹdúró ti mímọ̀ ẹdúró ti ọlọ́run ẹmẹ́jọ obìnrin ọba tí ń jẹ wá ìṣàgádà tó ń tàjẹ́ lẹ́tì àlẹ́yìn kọ́ṣà wàtàbàtàlù tábùtìlà wá ìṣàgádà tó ń tàjẹ́ lẹ́yìn kọ́ṣà wàtàbàtàlù tábùtìlà ọ̀pọ̀ ọlọ́run lọ́wọ́ gádà tó agbádùn obìnrin ọwọ́ ayé sí ọ kọ́ṣà ọba dàmú wàtàbàtàlù tẹ̀bútì ìlà kínní wà fà wá dé pati obìnrin gba òde wà sí lọ́wọ́ òwò àfà ọ̀nlọ pati kínní wà fà wá débi séènì lọ́rùn òwò àfà náà òun bójú kí lọ́wọ́ débẹ̀ wọ́n tàlẹ́ ọ́ sún rátàlì òyà mi wága náà wá fúnikúrí àná wàlí ìjìlá wọ́n tàlẹ́ ọ́ sún rátàlì òyà mi wága náà wá fúnikúrí àná wàlí ìjìlá wọ́n bá máa ká àyà obìnrin láyà tó ròyìn obìnrin láàmú àwọn akàngbà náà ẹ̀ríwájú ẹ̀ àwọn àfikún wa nílẹ̀ àfi ìjìlá lẹ̀
لا يريدون اهلا دغون وجت لو نو واسيت مون موفيس جوج يا اومم اي افا ماساسيان اوكانو اي اولو موفيس كارونا سي سامبو فوين انا وريسي دولون كارونا لو بس لو كو سي النبي موسى موسى اما عمران كارونا اما يسيارو يسيارو ني بابا كارونا جه عمران ني بابا موسى جه يسيارو pelu عمران بابا كان لو بي وان موسى نجوما برو كارونا نجوما ايبا اولون وا سي موسى لا النبي اولون كارونا تو اجي اومو ايغان اولون رانسه او وان كي اتاورا لودو موسى وا ماكي موسى واني سي مولا سامي تي يان بيري او او لين افان بين كيمي ياو انغباتي موسى وا مو فون اني سي مولا سامي كارونا لو وا النبي اون في لو او فون ني سولوسو او فون هارونا او فون ني سولوسو او فون يوساو او فون ني سولوسو يوساو ati aruna wala wana owo awon fe ja fa bi ti musa karuna ni ara owo oba ma ogbo ogba sulusu towo aruna o mi kuti e ogba sulusu towo yishau o mi kuti e igba gawe ya wa zo mu pe beru olowo o to ni ipo oba so moran pe ina ma uti tu wa la ilimi ndi ogba en o lo fi dogba fi do mi po emi de lenu ka won bebe Musa npeti se ba na la toro fun olofi lowo kini ka to wa bati e jesi npeti igba to lo wa ni e ma yo saka ti saka wa de olon ninu egberun paun panka ninu egberun shatu shatu ka ninu egberun era era ka ngba ti ya na Musa wa gbe fun karuna karuna wa pala lole o wa lo siru e o wa pe kini ipo Musa na le dole woni o wa pe gbogbo bani Israel to lowo o ye wa oni musa tin pa yin lase te ntele n to ku ni sino to fe ma gbo yin eh gbodo tele to wa pa yin lase oni kila won se won la saju awon n to ba ni ka won se na ni won la wa obirin kan ni afun lowo a wa ni kokuro ma musa pe oni o fe ba won sun obin to won si fun musa merin o wa nu e pe eni to ti lobirin le to ba lo se sina o ju lo kopa ni gbogbo won ba lo waju anabi musa ngba won de waju anabi musa won wa ka ofin olohun fun wa won ti ri obirin won ti fun lowo won ti ni kokuro nígbà tí musa débi wípé mansa náà wọ́n làwọn ohun ìmúratù rajamunahu atayemut ẹni wọ́n bá ṣe sìnà tó lóbìnrin lé aájú lókòpá ni tí ẹ kú karuna bá dìde ó ní wàhín kúntà á ń tẹyà musa bí wọn náà bá ṣe gbọ́ musa ní wàhín kúntù á lẹ́yà karu tó ń dọ́bá dàbẹ́ gbogbo àwọn tá a wáyé akéfé sí wọ musa pé ọba obìnrin kan ṣe sìnà wọn bá fa obìnrin náà ta obìnrin náà yáyì ẹrù ń ba musa rẹ pé musa wa ni ń gbọ́ o pẹ̀lú rẹ láwọn fẹ́ẹ́ sìn kan báyìí wọ́n á súnmọ́ àléyá ọ̀rọ̀ wa ka obìnrin náà láyà obìnrin náà ní kí ọba sọ lẹ́ẹ̀kan náà pé kó wọ́n sọ̀rọ̀ káwọn wá fèrèjì lọ́dọ̀ ọlọ́run àtòun káwọn wá fèrèjì lọ́dọ̀ ọlọ́run àti ẹ̀yin olówó tẹ sára yín jọ yìí ọ́ dáa fóun ju kó wọ́n ní ànẹ́bí ọlọ́run lọ odódó ọ̀rọ̀ tó wọ́n sọ òun ti gbowó lọ́wọ́ yín náà òun ti gbẹ góòlù lọ́wọ́ yín náà fakara musa sajidan wa wayabuki musa ba soko ba felele ba be ori ilahi alo in kuntu rasulaka wa ye pe wo lo re mi se looto fansurni ya karun na mi seleri karun le ni nfola olo ni musa olo ni wo musa gugu nto ma nfe mo fo e olo wo fe ni ibale lodo awon fa wallahi tallahi olówó tó lọ́nà bá kọ́ máa ṣe yóò kó àwọn àfáǹfà ayé rẹ̀ da ọ̀run rẹ̀ da karuna bá ní ọ̀la ẹ̀ńtẹ̀ẹ̀tẹ̀ musa bá ní ẹ̀ńtẹ̀ẹ̀tẹ̀ lé karuna wá ọ̀yá ẹ̀dá ẹ̀rù ẹlẹ́ yóò wọlé nísìn iná lá bá sa ní ilá karuna kà má bá sa ní ilá musa là má bá sa ní ilá firaona karuna bá musa bá gbé karuna ìwọ lè mú ilẹ̀ bá mu ya ọdún kò sí ọmúdé kókó sẹ odun ya ardu usihi ile mudebi odun ya ardu usihi ile wa mudegbaya iwa karuna wa pe musa billahi wa birrahim ah wa musa mo foron bi o mo fi okun alajo bibe o ma jo won wole bayi musa ni wo iwo ya ardu usihi ile ba pade ma o ba wole laye o wole ta olohun ara ti musa ko o si pa olohun musa ni be ni wọ́n ṣe pé òun ni kárú náà ń bẹ̀
wọlọrun bi ti n bẹ wọn musa wọn ya fi yẹ musa sọ fọlọrun pe òun fẹ fi carolus sample fún àwọn olówó táwọn afọwọsí àdúrà fún wa tí wọn fi lówó tí wọn bẹlẹ fún ọkùnrin ọmọ pọ sí táwọn olówó wọn tún máa ń sọsọkúso táwọn afáàkùn akújẹ ni wọn wá ń dọgbọn àti fẹ máa gbowó àwọn lọjẹ kó wọn pa ọlọrun ní bọba ríbẹ musa ọsẹ òun ọsẹ dá. Allahu akbar. Asa afa apayan ti o tun gbokun waju ọlọrun. Allahu akbar. Omiyẹ lẹnu kan ìgbàtí garuna wa kú tán àwọn èèyàn bá tún yẹ sọkúsọ pé musa fẹ jogun lé ní ọfẹ jogun ohun ẹ sàkádìẹ ní bèrè tí òfin òkùnkùn wa pa garuna kó lè gba gbogbo ohun ẹ ìdí fàkàsáfúnà bì í wá kéṣẹ kan náà wọ́ bì dárí ìgbàtí ọ̀hán báwo ni ọlọ́run gbogbo lé ẹ gbogbo góòlù ẹ̀ ń wò nídìí ẹ̀ tẹ́rì ìhun náà bá tẹ́rì gbogbo ẹ̀yìn olówó ọlọ́run nítorí o ọlọ́run ẹ sàmì tọ ìfẹ́ ọlọ́run la gbé kalẹ̀ ní àyè táwọn bá sẹ́yìn dùn sí ti fi ń jí sí ọlọ́run tàbí ó bọ́ ọlọ́run ṣòwò nínú yín táwọn fẹ́ náwó ọlọ́run fọ́lọ́run nínú yín ó kọ́dà sẹ́gbà mo ti wá sọ̀kalẹ̀ wá sí ẹ̀wá péńté ẹ̀fẹ́ gbọ́lẹ̀ túbọ̀ wàláì nàkàlẹ́ àbáǹdà ń bẹ lára mi ó ṣe wàláì nàkàlẹ́ àwọn àgbàjì ń bẹ lára mi alájì wá ṣáàjà náà má gbàgbọ́ àmà lọlé kéwú lágbàjì àwọn náà má nàkàlẹ́ alájì adáma sí ń bẹ lọ́wọ́ mi ìlọrin lẹ ti wá wá alájì wá ṣáàjà ẹ̀yìn sì máa fowó ṣetọ́lọ́run ni ọ̀kan ni mo ti sọ tẹ́ẹ̀ tí ṣe yìí mọ́sálásí àbáǹdà tá à ń kọ́ wọn lọ́nà lọ́mọ iye owó alájì ṣáàjà ń bẹ̀ òun èéfẹ́ wọn pariwo òun kódà ara mọ́tò bun àfá òun lójókòó yìí gbogbo dáadáa ní ma ṣe tọ́ wọ́n ní àtúntò máa fún àfá ní ilẹ̀ tọ́ ṣàgọ́bí ẹ̀wọ̀n bá náà máa mà wọ́n ló di fún dárù nílẹ̀ ńlọrọ̀ ní kí o fi kọ́lé kéwù alájì wá sí àká ọlọ́run ló gbé ọgá ọlọ́run ní ìrẹ̀yìn lẹ̀ ẹ má ti jẹ ṣàdúrà tí ó pọ̀ ju owó tẹ́ mú wa lọ náà. Aya ṣá o ala. Àfa ni arábìnrin obìnrin náà ló mọ obìnrin ròyìn. Ó ròyìn àwọn obìnrin àlìjẹ́ náà púpọ̀. Ó wá ní. Kudari le irisade wa le isaad. Asuyu Kulkiran. Mufli Sheikh. Alhaj. Abdulkadir Juma Maimasa Alalori. Fi ọlọ́run ọba fún aṣáájú wa Nabi Muhammad. Ẹni tí ọlọ́run ọba tó gbódìdé tó fi ẹran ṣẹ́ pẹ̀lú ẹ̀sìn ẹ̀sìn Islam tá ń bẹ́ẹ̀ yìí tó jẹ́ sì tó dáa. Wàlẹ́ alihi wa sahabihi wa mani tada hum bi ihsan ila yawmi din amma ba'd. Ike ọlọ́run ọba tàwa tọrọ fún nabi kó máa ma lórí ta nabi nìkan kó máa kárí gbogbo àwọn aráalé rẹ̀ àti àwọn sábẹ́ rẹ̀ àti gbogbo ẹni yóò tó bá tẹ̀lé ojú ọ̀nà tí anabi wa Muhammad náà títí tí ó fi di ọjọ́ ẹ̀sán lẹ́yìn náà. Falakal tuki mọ hadhihi almadrasa madrasa tu dalil irshad wal isaad hafalatin kathiratan nahwa hadhihi almadrasa. Njẹ́k inú kí wà. Kíkàlì jẹ́ lẹ́tù láti inú orísun mi ní ìbáàdì náà máa ń káàdà. Kíkàlì jẹ́ lẹ́tù láti inú orísun mi ní ìbáàdì náà máa ń káàdà. Tí ń fi wákàtí máa ń sí e tẹ́lẹ̀ tọ́ á gbọ́ tẹ́rù ọlọ́run wá bà tí ọ̀wájú ó dímọ́ tí wọ́n á sì ṣe eré àlìjẹ́nà tá fún ọ̀nà òní ọlọ́run kò fi wá sínú olùbẹ̀rù ọlọ́run tá tọ́sí àlìjẹ́nà ọlọ́run. Àyà tí wọ́n fẹ́ ké yìí. Ọmọ ọlọ́run tó fẹ́ ké yìí. Jìbìrì ìlú. Ẹ jìbìrì ìlú. Ọpẹ́ kó tó ayọ̀jú sàn nẹ́bì. Ọpẹ́ kó tó ayọ̀jú sàn nẹ́bì. Nígbà tí wọ́n bí ànẹ́bì wa Muhammadu. Gbàgbé bí ànẹ́bì wa Muhammad. Anzilikọ̀nẹ́ni. Gbogbo àwọn anzilikọ̀nẹ́ni. Àti àṣàhábì lìkábì. Àti àṣàhábì lìkábì. Wà á ní ìrú yìí. Ó bí ń gbà ẹ̀ mí. Àrẹ́bí wa ni ẹ padà wá lọ́la ẹwà gbèsè ìkòmí pẹ̀lú ògùn ọ̀rọ̀ nǹkan. Àrẹ́bí wa ni wọ́n lọ́la ẹ Ọlọ́kọ̀ látara ànábì yẹn pé gbogbo oúnjẹ ẹ bá fẹ́ ṣe ẹ má gbójúlé àlàáfíà ara yín. Ẹ má gbójúlé agbára yín. Ẹ má gbójúlé pé àmọ́ àyanjú ẹ̀kẹ́ ẹ má fi pẹ̀lú òkú ọlọ́run kún. Ọ̀làtà ànábì wá dábò wọn ọ̀hà dògòdì ọjọ́.
ibirilu owa yoju si aya de ka kiri pe rabu muhammad kalahu oba nabi ya lodi oba muhammad gbagbe oba do ese ko yasima imbinu si ibirilu wa pada de igba to yoju sa nabi ile ogoji ojo arabi won zo mu gbe ma ya munauka anta zurana adiretireti pe areti re oti togoji ojo ta tireti re ti odi olowo kini ojo wa ta lo ni o ma wa ibirilu ba n be si pada ba ile bi wi pe na ta na badu ira bi amira bika iran selib ni moleni tin ram ni beni mi moleni tin fun mi omo odo mi mi mologa mana dana zalu awon oni sokale sibita ba sokale si pelu fe nu wa ilahi amri rabbika pelu ase oba olohun pelu ase oba owo muhammad lawa bi sokale boba ni awa lawa boba ni ama wa ni wa boba ni alo lalo boba ni ajoko ajoko na ni ma baina aidina wa ma khalifana